Ibo là ń lọ ènìyàn oṣù nìyẹn. Ibi sáàpà máa gbà ó kò yé nìyàn. Bàbá, a má parọ́, àwọn ọmọ Yorùbá bọ̀ ṣe ló ń gbádùn yín. Àmọ́ bàbá, ẹ̀yin Yorùbá bọ̀ náà lẹ tún sọ pé bí ò bá nídìí ẹ̀ṣẹ̀ kàn yín déédéé ṣẹ́. Bàbá, èwo ló dé? Lóòótọ́ ni tá a bá ta àmọ́ ń tọ́ ni torí tá a bá tọ́ adẹ̀rùn oúnjẹ ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ló ń ṣe mí ń kàyéfì àbí kí n sọ pé ọ̀rọ̀ orílẹ̀-èdè ní í ṣe mí ní ààrin ìpá ń para rẹ̀ ó lóun pajá ẹ dákun ẹ dábọ̀ bájá bá kú níbo lè pa ó wà àfòpiná ń para rẹ̀ ó lóun paná ẹ dákun ẹ dábọ̀ bíná bá jó o ṣé lẹ̀kọ́ ní bọ̀ ẹ wá wo eṣinṣin ń ṣera rẹ̀ ó lóun mutí bó bá yí sínú ọtí ń kọ́ sọ́run kọ́ ní lọ lálá tó sì ròkèrè ilẹ̀ náà ni ó padà bọ̀. Àmọ́ bàbá, gbogbo àṣàmọ̀ tẹ́ ń pa yìí kò yé wa tó. Ẹ bá túnbọ̀ là á fáwọn ọmọ káàrọ̀ oòjíire kó lè yé wa dáadáa. Láyé ọjọ́ sí bọ́mọ bá jí ọmọ akí bàbá rẹ̀ báyà bá gbégbá ọkọ a sì gbágbọ̀n kò sẹ́ni tó jẹ́ sun oorun àsùnpìyè nígbà náà tọmọ tó yaṣẹ́ fún ọmọ àfi taratara sí bàbá rẹ̀ tó bí i káfíni kówó káfíni ṣèfà káfi gbogbo ara ṣiṣẹ́ gbogbo ẹ̀ náà ló bá wa lára mu àmọ́ ó ṣe ni láàánú pé kò sínú rẹ̀ láyé ìsìn mọ́ ó mọ̀ ṣe o ọmọ káàárọ̀ oòjíire ẹ̀ ṣe jí ẹ sí làákàyè yín níbo là ń rè gan níbo ló ń kó wa lọ níbo la mọ̀ tá a já sí ó mọ̀ ṣe o ó mọ̀ ṣe o ẹ dákun ẹ dábọ̀ ọmọ Yorùbá ọmọ káàárọ̀ oòjíire ǹjẹ́ àti ẹ̀ lè padà sí ayé ìjọ́un tó ṣe wípé ní òròjú ò sí gbogbo ẹbí ní ìṣiṣẹ́ àṣepọ̀ ìyàn ò sí oúnjẹ pọ̀ lọ yamturu èké ò sí òótọ́ ọnú wá jọba lórí ayé porogodo bẹ́ẹ̀ ìrẹ́jẹ ò sí o kò sólè kò sógun kò sọ́tẹ̀ kálukú wá ń lọ ní mẹ̀lọ ayé gbogbo tẹrú tọmọ wá dára ẹ dákun ẹ dábọ̀ ìbéèrè mi ni wípé ṣáà tí ẹ lè padà sáyé ìjọ́un ṣáà lè padà sáyé ìjọ́un ayé ìsìn gbogbo èèyàn padà ní ń pariwo ebi gbogbo wa padà là ń pariwo ebi níbo là ń rè é níbo la lérò pé àti ẹ̀ ń lọ gan níbo la mọ̀ tá a já sí ọmọ Yorùbá ẹ̀yin orílẹ̀-èdè èyí tẹ̀ ń tò wá ẹ̀ ṣe já jí ẹ já jí ẹ já jí o ká sì fura torí pásá òfúnra pásá jáná àjà òfúnra àjà jì ṣé ẹ mọ̀ pé ó létí ò bá fúnra ó lè ní mọ́ ń kórè o